sùn bọ́mọ ó lọ́hùn àkọ́kọ́ rántí bàbá tóbi. ẹ má bínú pé mo pè yín ní pé pàjáwìrì àsìkò ti tó ẹ jẹ́ yọjú sí gbangba ẹ jẹ́ ríra wa ká ní tá a fẹ́ bára wa sọ. ẹ̀yin ọmọdé ẹ má ṣe kọ̀ bá wí ìkọ̀ bá wí kò má lérè yàrá ṣòtọ́ fèkè sílẹ̀ ìwà wèrè ló yẹ ká máa hù àti gbọ́rọ̀ o ààyè wádùn àjò ìlọ. ẹ̀yin ewé wòyí. àwẹ̀ bàbá. ẹ̀yin ewé wòyí. àwẹ̀ bàbá. ewé wòyí. àwẹ̀ bàbá. Ewé ìwòyí ẹ wá kọ́gbọ́n o. Fún mi láyọ̀ omi kúnlẹ̀ ló ń fọn rere. Kẹ́ lè bá àjọmọ rere lẹ́yìn wa ọ̀la. Ẹ̀yin ewé ìwòyí ẹ gbọ́ o. Ẹ wá nǹkan fìdílé kẹ́kọ̀ọ́gbọ́n o. Káyé ẹ̀yin o kó lè dára. Káyé ẹ̀yin o kó lè rojú. Àní kó lè ráyè. Ẹ lè jọmọ rere lẹ́yìn wa ọ̀la. Ẹ lè jọmọ rere nìkan ẹ lè jọmọ. Ẹ̀yin ewé ìwòyí ẹ gbọ́ o. Ẹ wá nǹkan fìdílé kẹ́kọ̀ọ́gbọ́n o. Káyé ẹ̀yin o kó lè dára. Káyé ẹ̀yin o kó lè rojú. Àní kó lè ráyè. Ẹ lè jọmọ rere lẹ́yìn wa ọ̀la. Sí ìjókòó wa tèmi o nínú iṣẹ́ wa Yorùbá. Yorùbá jẹ́ ẹ̀yà kan tó jẹ́ pé ó dá dúró lọ́tọ̀, ó kún fún àṣà, ó kún fún ìṣe, ó kún fún ìwà pípé. Lénìí a fẹ́ lọ sí ohun tí a kì í sábà ṣe. Bẹ́ẹ̀ ṣe ń wò mí gẹ́gẹ́ bí ìyá èwe. Orúkọ mi Fúnmiláyọ̀ Omíkúnlé. Mo wá láti Èkìtì ní ìlú Òkèmẹ̀sí. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín ẹ̀yin èwe. Tómísìn níbo nílùú ẹ? Nígbà tí Tómísìn máa sọ fún wa, ó ní Ògùn state nílùú. Kò sí ìlú tó ń jẹ́ Ògùn state o. Jókòó, mo sì ń bọ̀ lórí ẹ̀. Esther níbo ni ìlú tiẹ̀? Ọ̀sọ̀sà. Ọ̀sọ̀sà. Níbo ni Ọ̀sọ̀sà wà? Ó yẹ pàtẹ́wọ́ fún. Ó yá jókòó. Ọkùnrin tó wà lẹ́yìn yìí, ọmọ mi níbo ni ìlú tiẹ̀? Ìbànú ni ìlú tiẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwa ò mọ̀ bẹ̀, àwọn òbí ẹ̀ wọ́n jẹ́ kó mọ ìlú tó ti wá. Ó yá jókòó. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lílé nìní. Ìlú tí ẹnìkọ̀ọ̀kan ti wá. Oríkì. Tí a bá ń gbọ́ oríkì, ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa sọ pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Oríkì jẹ́ nǹkan pàtàkì tí a máa ń sọ lẹ́nu sí àwọn ọmọ wa, sí àwọn ọ̀rẹ́ wa, sí ẹgbẹ́ wa tó máa ń jẹ́ kí orí èèyàn wú tó bá ń pe èèyàn, tó bá ń sọ oríkì èèyàn, orí olúwẹ̀ máa wú. Òun ló máa jẹ́ ká mọ ibi tí irú ọmọ bẹ́ẹ̀ ti wá. Lẹ́ẹ̀kan mo sọ fún yín, mo ní èmi orírun tèmi ti wá àjèjì ará Àrẹ̀sà. Àrẹ̀sà ni èmi. A sọ pé èmi àjèjì ará Àrẹ̀sà. Ọmọ elépo tí ń rugbá gẹ́gẹ́gẹ́ àkújìjà oyè mọ́dẹ nírẹ̀sà. Ọmọ èkùrọ́ rìgìdì ló gbé etílẹ̀ lájèjì ilé. Mo ṣubú yẹ́gẹ́, mo kinu mọ́gbá elépo, mo fàgbọ̀n sàlẹ̀, mo fi buyọ̀ láàlọ̀. Lójú ẹ̀yin èwe wòyí tí ń bá ń sọ báyìí, ẹ̀rí bí gbogbo yín ṣe ń wò mí, ẹ máa wò mí pé kí ni ìyá wa ń sọ. Nǹkan tí mò ń sọ fún yín ni
ibi tí mo ti wá nígbà tá a béèrè lọ́wọ́ ẹnìkan ó lóun wá láti Ògùn state a béèrè lọ́wọ́ ẹlòmíì ó lóun wá láti Ebonyi state a béèrè lọ́wọ́ ẹnìkan ó sọ pé òun wá láti Ọ̀ṣọ̀ṣà orí ìlú kan nìyẹn o ká má ṣe wá sọ orí ìrun mo wá fẹ́ sọ ìtàn kan fún yín lénìí ọmọ kan wà tó ń gbé lọ́dọ̀ àwọn òbí ẹ̀ ẹ máa bá mi kálọ. dáńdábìrìdá o dáńdábìrìdá ojú mi dá ṣùgbọ́n mo rí la ìdáńdábìrìdá dáńdábìrìdá o dáńdábìrìdá ìdáńdábìrìdá o dáńdábìrìdá ìdáńdábìrìdá o ìdáńdábìrìdá ojú mi dá ṣùgbọ́n kó sọ fún ìyá àṣàbí ìpàdé ohun tèmi àti wọn jọ ṣe kó fi kíní yẹn lé ẹ lọ́wọ́ pa kó dẹ̀dẹ̀ pa má fojú mi ọ̀nà o ọkọ mi o gbọ́. dúró jayé ìyá díẹ̀ pẹ̀lú ọmọ mi yóò mo fọlọ́run bẹ̀ ọ́ ọmọ ọlá mọ̀ bọ̀ ọmọ ọlá yóò dáa fún ọ ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ obì kan tó bá fẹ́ ni awọ̀ sẹ́rù ẹni èyí tí ò fẹ́ ni awọ̀ sínú igbó kẹyọ oko kórìí ń jẹ àwa nìjẹsàrí ọmọ panada ilé ni bàbá wa ti múná lọ sóko ọmọ ọlá ó ṣoríire ọyá sáré lọ. iṣẹ́ ọkọ mi má pẹ́ o má fojú mi ọ̀nà o ẹ kú iṣẹ́ o. ìyá bó o wá ní báyìí ètò ti tò o ti fẹ́ tó tàn o ti fẹ́ tó tàn. ilé ra lóko ẹ̀ gan-an ẹ̀gbọ́n rẹ̀ ní sọ́dẹ̀ òru o. ilé ìwé kí mi aṣọ kan olùlé pa máa bá lọ. jíbọ́lá. bàbá dúró jayé. bó o wá ni. dúró jayé bó o ni. ìyá ẹ̀ ká. bó o wá ni. dáadáa ni. wọ́n sọ fún mi pọ̀ ṣe ń lóko ni o. ò jẹ́rìí mi tí mo ti roko etílé ó dòkó ẹ gan. bẹ́ẹ̀ tí yín. èmi kúta ti okùnrin ogun. ẹ mọ̀ dá wọn lóhùn tí wọn o ṣé gbogbo èèyàn ni ó jọ wọn ni. ọmọ yá lọ lọ ń tiwa. àwọn ewúdù títí ẹ̀ ń jàgbàdo mi. tó o bá ṣe wá gba pàkúté tí mo ṣàlàyé. ó ṣeun ọ̀rẹ́ mi a máa pàdé lójú ẹ̀ ń gbọ́ kí ni ìtumọ̀ ohun tó wí sí. ṣé gbogbo èèyàn ni ó jẹ yín ni alásùn wa tọ́ asùnbẹ́ gbàǹgbèrè. ìyẹn mi èmi Jíbọ́lá abẹ́rì máa bọ̀ mọ́ bá ṣiyé ni. omi ṣe orí ọ̀rọ̀ ìròde ṣìyìn kò mí kí mi ṣìyìn. ẹ̀ àgbààgbà méjì ṣìyìn kọ́ rárá agbómidé mọ̀mọ́ jẹyàn alẹ́ agbábẹ̀dé mọ̀mọ́ jẹ̀bà ọ̀rọ̀ kùtù rí mo rí gàmbàrí mo mókun sọ̀rọ̀ ara mi àmọ́ mi gbígbóná àmọ́ mi tútù yìí tẹ̀bà sani mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀jìyàn òpínlẹ̀ Ọ̀yá. kèrè ní ilẹ̀ obì ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ àmọ́ lóbì kan wọ̀wọ̀ tìrìwọ̀ o èyí kò fẹ́ ní àṣẹrù tán ni èyí kò fẹ́ ní àwọ̀ sínú gbọ́ kẹyọ oko kẹrù jẹ ìjẹsà rí kì í ṣàna o kùdé lẹ́rú ọwọ́ àti múná lọ sóko bàbá mi ọmọ òwe olóhùn akọ̀wọlé ọ̀la bàbá aráyé jẹ́ mọ́mọ́ pẹ́ nìkan lálùyà ọjọ́ ayé mọ̀ èyí iyì láàyè yóò kókó. ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ bàbá aráyé jẹ́ mọ́mọ́ pẹ́ nìkan lálùyà jáyé mọ èyí ìyá yéyí òkókó máa lẹ́yìn àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ ọmọ olóbì kan wọ̀wọ́. dúró
dúró jayé. ẹ̀yìn àyè ló jókòó tá a. dúró jayé. a máa ṣe nǹkan o. dúró o. dúró jayé. dúró jayé. dúró jayé dúró jayé mo máa dáràn báyìí dúró jayé. bá a dúró ra ẹ kí ló dé. ọmọ rẹ ńkọ́. bá a dúró jayé ẹ jẹ́ ń sọ̀rọ̀ báyìí ṣé bẹ́ẹ̀ jọ lóko látàárọ̀ ni. lóòótọ́ la jọ lóko ọmọ mi ló pè mí ó lóun ó mọ mi o ìjẹ́ bọ́ sísàlẹ̀ odò kó o mọ mi ìrìn dúró jayé o. dúró jayé. ìrìn dúró jayé o. a jẹ́ pé bóyá ìṣetán lóko ó gbọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ Àdìgún nù. ọ̀dọ̀ Àdìgún. bẹ́ẹ̀ ni. mo ṣe nǹkan ọmọ yìí kúrò lẹ́yìn mi o. tọwọ́ mi bá bọ́ ọmọ mi tọwọ́ mi bá bọ́ ọmọ mi. ẹja sì wà lọ́nà. orí mi lẹ́dàá mi orúkọ ni ìyá mi àti bàmú ra wà báyìí wọ́n jẹ́ ká ọkọ̀ burúkú gbé mi ní àyè o. ebi ò ń gbé o ebi ò ń gbé o yé orí mi lẹ́dàá mi o. báwo wà ní. ó tọ́jú sí mi o èmi ò rí nǹkan kan. ìwọ́n kan tì. ẹ̀rọ olùwọ̀n táwọn wá yìí ọmọ tọ́jú sí mi ìwọ̀n ò rí nǹkan kan o. ṣé ọ̀rọ̀ olùwọ̀n táwa ń wá yìí òun ni ó máa dà wá rìbárìbò ẹ wò ó àwọn baba mọ́nímọ́ní wọ́n ní bọ́mọ ò bá là lẹ́yìn odi
ìfọjọ́kọ́jọ́ àti wálé rẹ̀ ni bóun bá nùhùn gbọ́n àwa náà dọ̀gbọ́n mi. a tẹ̀síwájú àtúwà ni elédùn àwọn alálẹ̀ ilẹ̀ yẹn wọ́n sì fún wa rí bá a ti ṣe rè. ó dàbí pé ìrìn wa wọn ó ń tà sí ara wọn jù ní òjì àárín mú. ìwọ ó bàbá yìí ìwọ ń tiẹ̀ bàbá yìí ẹ̀mí ló kọ látẹ̀yìn báyìí mo mọ̀ pé bẹ́ẹ̀ bá fi rú báyìí yóò bọ́ sáàrin méjì wa. ẹ̀wọ̀n tí mo rí o tẹ́rí tí mo rí bàbá kò lórí o. àgbẹ̀ ní báyìí lè gúnge o. àkúnlẹ̀ kúnkún ọ̀rọ̀ òun ní ọlẹ́dẹ̀ ló ń gbé panumọ́ àbúrò kì í bá gbogbo wíjọ́ o panumọ́ àbàfẹ́ kì í bá bàfẹ́ fọhùn tá a fi gbé ẹ níbi tó ń lọ. ẹ̀yà ó rè. awo báyìí ọkọ nana ló kú o. arákùnrin wojú mi dáadáa wọ́n ní kí ló ní kí rẹ. èmi lọmọ ẹlẹ́nìyẹ ògògò mọ̀gò tí robi àwọn kẹ̀gẹ́kẹ̀gẹ́. kí lórúkọ ẹ. àwọn òyìnbá ló kọ mi. eléyìí tó bí mo bá ṣe wojú mi wò èmi ní kú ti ń pọmọ tí ìyá rẹ̀ ń yọ wọ́n bí orí rẹ̀ kégeré wọ́n ní kí ló ní kí rẹ. èmi lọmọ wọn nífẹ̀ẹ́ ní ọmọ adádé owó rẹ̀ mọ ìyálóde ìjàngùdù àkàrà lọ́fà. kí ló rí kì rẹ. ẹ̀gbọ́n mọ ní sàbí agbòǹgbò àkàlà ọmọ erin jogún ọ̀la ọmọ gbọ́yìn. ẹ wo kàtìkàtì lélẹ́yìn sọ ẹ mú olùwọ̀ yìí lọ kí ẹ mú olùwọ̀ kejì wá ikú lè rẹ̀ ṣẹlẹ̀ o ẹ mú lọ ẹ mú lọ. ẹ jẹ́ kìtì tápà. ó bẹ orí rẹ. wò mí wò kí ló rí kìlú rẹ. èmi jẹ̀ṣàgẹ́ ọmọ onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ ọmọ wa ọmọ ẹkùn tí ń bògùn. kábíyèsí o. ó yá ètò kù. bàbá dúró jayé ọmọ fi gbogbo bó ṣe ń ṣe ìṣera rẹ léṣe bó ló ti mọ báyà rẹ sọ̀rọ̀ bí ìwọ náà bá ń ṣe báyìí èmi náà kúkú dúró lórí ọ̀rọ̀ ọmọ rẹ sórí lórí ọ̀rọ̀ ọmọ rẹ yìí ìmọ̀ bíi tí wọ́n ń pè lókè mẹ̀sí lórí ọ̀rọ̀ ọmọ rẹ yìí ni mo mọ bíi tí ń jókè mẹ̀sí òkè mẹ̀sí ni mo ti ń bọ̀ báyìí wọ́n ní kí n bá wọn bọ
òkè àgbọ̀nà àti rí ogún mo bọ́ gbogbo ohun tí wọ́n fi ń bọ́ pátá ìǹtí ẹ̀rọ ojú owó gbogbo ẹ̀ ni mo fi bá wọn bọ́ kódà ibi tí wọ́n ti ń bọ̀gún lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ yìí mo bọ̀gún ṣùgbọ́n gbogbo bí mo ti ń lọ sókè tí mò ń lọ sódò náà wọ́n ní pé ká má dákẹ́ àdúrà Dójayé ń bẹ lókè pẹ̀ yìí ó sì ṣeé ṣe ká rí i. Ìyá Àdìgún ọlọ́mọ mi ń bẹ lókè pẹ̀ yìí ó ṣeé ṣe ká rí i. Ẹgbẹ́rún burúkú lẹ́nu ẹ̀yẹ kọ́rí ọmọ mi. Ẹ ṣeun bàbá mi jẹ̀ṣàrò ọmọ onílẹ̀ òbí. Ọmọ onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ olóbì kan wọ́wọ́ tiriwọ́ ọmọ olóbì kan wọ́wọ́ tiriwọ́. Èyí kan bá fẹ́ ni àọ̀ sẹ́rù ọ ní. Èyí kẹfẹ́ ni àọ̀ sínú gbó kẹyẹ oko kẹrù jẹ́. Ìran Ìjẹ̀ṣà onígi ìṣáná ulé lẹ́rú ọwọ́ àti múná lọ sóko mo mórí balẹ̀ lọ́dọ̀ ọba. Bàbá mi ọmọ ọwọ́ ọmọ ẹkùn láọ̀fin ọmọ òmí gègé jaba rìnà ọmọ ọgbọ́n ọ̀nà jaba àṣẹ kábíyèsí o ọba ire. ṣé ẹ rí i pé ó dáa kí ọmọ mọ oríkì nígbà tí ọmọ yìí tó sọnù àwọn òbí ẹ̀ wá wọn rí níbi tó ti máa lọ oríkì táwọn òbí ẹ̀ ń sọ ló fi mọ ibi tóun ti wá wọ́n fẹ́ fún yín ní ṣẹ́ṣe gbogbo yín ní kọ̀ọ̀kan kó tó di pa padà ní ìjókòó wa tí ó ń bọ̀ mo fẹ́ kí ìkọ̀ọ̀kan nínú yín kó mọ orírun ẹ̀ kí ni mo pè é orírun tó bá ti délé béèrè lọ́wọ́ àwọn òbí ẹ̀ pé bo ni orírun ẹ̀ kò ń ṣèkìtì state o kò ń ṣògùn state o kò ń ṣe Kwara state o kò ń ṣe ibi tó o ti wá ibo ní ìlú ẹ kí wá ní ìran ta ni ẹ ṣé àrẹ̀sà ni ẹ ṣé àjèjé ni ẹ ṣé oníkòyí ni ẹ ṣé olúòjé ni ẹ ṣé ìjẹ̀ṣà agbójú apanàdà ni ẹ jẹ́ ká mọ̀ tá a bá ń padà bọ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ mo fẹ́ kí tómi sì dìde kó sọ pé òun Ìkòròdú ọ̀gá kó bẹ̀rẹ̀ sí sọ mo fẹ́ kí ọmọ mi ìkó náà dìde kó sọ pé èmi Ifẹ̀ ni mo ti wá èmi ọmọ Ifẹ̀ kó dẹ̀ máa kí oríkì ìlú ẹ̀ mo wá fi eléyìí kọ́ àwọn òbí wa ẹ̀yin òbí táwọn ọmọ yín bá ti dé ẹ wá bá mi sọ fún wọn ibi tí wọ́n ti sàn wá ibi tó ti sàn wá ṣé Olúòjé ni wọ́n ṣé Àrẹ̀sà ni wọ́n ṣé Oníkòyí ni wọ́n ṣé ọmọ Onífẹ̀ ni wọ́n àbí ọmọ Ọlọ́fàmọjọ̀ mo fẹ́ káwọn ọmọ yín tán bá fi máa padà délé ẹ̀kọ́ kán lè máa sọ fún àwọn olùkọ́ wọn pé ibi báyìí níran wọn ẹ̀yin ọmọdé ẹ má ṣe kọ̀ bá wí ìkọ̀ bá wí kò má lérè yàrá sọtọ́ fèkè sílẹ̀ ìwà rere ló yẹ ká máa wú àti gbọ́ràn o ààyè wa dùn ìwà rere ló yẹ ká máa wú àti gbọ́ràn o ààyè wa dùn ààyè wa dùn àjọyìn ààyè wa dùn àjọyìn ẹ̀yin ewé wo yìí Akẹ́kọ̀ọ́ ẹ̀yin ewé wo yìí akẹ́kọ̀ọ́ ẹ̀yin ewé ìwò yìí àwa ewé ìwòyí ẹ̀yin ewé ìwò yìí àwa ewé ìwòyí ẹ kò gbọ́dọ̀ parọ́ àwa ò ní parọ́ ẹ̀yin ewé ìwò yìí àwa ewé ìwòyí ẹ kò gbọ́dọ̀ jalè àwa ò ní jalè ẹ̀yin ewé ìwò yìí àwa ewé ìwòyí ẹ kò gbọ́dọ̀ parọ́ àwa ò ní parọ́ ẹ̀yin ewé ìwò yìí àwa ewé ìwòyí ẹ kò gbọ́dọ̀ ṣọ̀tẹ̀ àwa ò ní ṣọ̀tẹ̀ ẹ̀yin ewé ìwò yìí àwa ewé ìwòyí ẹ kò gbọ́dọ̀ pààyàn àwa
still tipsy. I'm speaking to the children of now. Listen. Ewe woji o egboro sobi lenu. Ewe woji o egboro sobi lenu. Push up, me a talk up, see the road boy come through, me a out up. To me I come from the streets, so me know what's up. See father, mother, let your children grow up, yeah. Ọmọ dìrú àdìgbà fún ẹ láyé. Bàbá súre fọ́mọ, ìyá ṣàdúrà fọ́mọ. Ewé wòyí o, ẹ gbọ́rọ̀ sóbì lẹ́nu. Ewé wòyí o, ẹ gbọ́rọ̀ sóbì lẹ́nu. To the children, we are the leaders of tomorrow. Try to pay our school fees, give us sound education. Parents, listen to the children, because children listen to the parents. Ewe woji o egboro sobi lenu. Ewe woyi o egboro sobi lenu. Ẹ dákun egboro sobi. Ewe woyi o. Listen up, listen to the parents. Parents listen to the children. Children you say. Kono la kile kushi. Hear me so. Say you dey hear me so.